ẹ̀yin aráàlú àpàjùbà ẹ ti pẹ́ ṣoṣo ẹ rí ṣoṣo ẹ ti kàn jẹ̀gbọ̀n ẹ rí jẹ̀gbọ̀n. ẹ parọ́ mọ́ mi lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ díẹ̀ ó dá báwọn. gbogbo ẹ̀yin aráàlú àpàjùbà ẹ jí torí pé àrá ni mo rọ́ àrá ni mo sá ògògò bá bọ̀ náà àjogún ọ̀nà tó lóun ní jí mo di gbére. tó àṣàṣì tí ń fẹ́ràn òkun mo fẹ́ràn òkun mọ́ o máa bọ̀ nílùú àpàjùbà ìdààmú tí ń fẹ́ràn sà máa fẹ́ràn sà mọ́ máa bọ̀ nílùú àpàjùbà gbogbo ẹni tó bá lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀ tí ìmọ̀dí àṣàṣì rẹ o abilu rẹ o ó yá lọ fẹ́ lù wọ́n. ó wá dá báwọn ọmọ balógun òfò ló ṣe. ọmọ balógun pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ òfin tipa bá mi lò ó tún wá ń gbẹ̀lú ṣépè. eré ibú ní sí ọ ó gbádìí ọ̀rọ̀ ó wá fẹ́ mọ jàjà tí èsì tiẹ̀. èmi ò mú ọdẹ bíi tó ti ń lò dàdúgbò ní fún àwọn ẹlẹyẹ ni wọ́n ná àwọn òkú ni wọ́n ṣàtọkùn rẹ. lónìí tó fojú kàn mí ó gbégun dàda. ọtí wá gbàgbé ni pẹ́túyàgbá mi yàgbá mọ̀rìwò pẹ́túyàgbá lókè lódì fáfá sí ọmọ mẹ́sẹ̀ tí lọ sóde èrò àárọ̀ ọ̀run kàṣàrọ́ mi ajamọ̀ bẹ́kẹ̀ ọ̀gbárólé àárọ̀ ọ̀run kàṣàrọ́ mi olùmọ̀kò ilẹ̀. ewu òrìṣà ikú ò ní palẹ̀ ilẹ̀ ni ó tẹ̀ èmi kan lọ́dọ́ bá wọn nílẹ̀ dáadáa mo ti dòkìtì àwọn olóde ìlú adé fún àbólú ilẹ̀ bí sọ̀rọ̀ ẹlẹ́wùjà nítorí bàbá mi ń bẹ láàrin àwọn ọ̀tá Ọ̀rúnmìlà ń bẹ láàrin àwọn panipani ìdákàlà yóò fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá wọn là ìlà yóò fi ṣẹ́tẹ̀ kíra. ọ̀tọ̀ ọ̀sẹ̀rẹ̀ pátápátá lókútà pẹ̀kú àárín gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lókútà parò apàtẹ̀tẹ̀rin lókútà pàṣàṣì olùmọ̀kò ilẹ̀. ewu òrìṣà èmi tí mo ti jagun bí tọ́lọ̀ ti gbà wá kọ́ni kéékèèké bí irú yín lọ kò síbi tó ń lọ kò ní yí ọ. ọ̀tẹ̀ pálọ̀kùn ọ̀tá kìtì lọ́sà a kàn ní gbẹ́nu omi tí sábàrú sunsun lọ́fìn ìfọ̀mù bàbá bẹ́ẹ̀ ni òun sì pàtẹ́. olùmọ̀kò ló bá kórè mi níbi òdì méjì kàṣà jí ọ lọ́wọ́. ewa ikú ò ní pakire àrùn kì í ṣe kínú ọmọdé jùlọ lè jókòó sẹkùnrin eku ikú méjì kọjá lára wọn. ikú ò ní pọlọ ikú ò ní palẹ̀ ikú ò ní nǹkan kan tí ó fa tẹ́gùn ṣe èwò ìṣá bọ́ ò níbi tó ń lọ ìwé mọ sọ bẹ́ẹ̀. Ṣàngó onílé náà ẹlẹ́wùjà akọkọ lukọ alágbẹ̀dẹ ọ̀run ọkùnrin kan ní ìlẹ́jọ̀ láàrú Ṣàngó onílé náà wọ́dọ̀ ilẹ̀. ó ṣe wọ̀. èmi tí mo ti dẹ̀ mùsẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀ níjọ́ tí àwọn babaláwo bí egun tí wọ́n péjọ bí egun níjọ́ táwọn babaláwo bí ẹ̀kọ́. ó tọ́ afẹ́fẹ́ o jẹ́bi. ewọ ọlẹ́rẹ́ mẹ́wọ̀ ọjà afẹ́fẹ́ ńlá o afẹ́fẹ́ ńlá tí gbére pàdé lóko mọ́ gbére pàdé lóko mọ́ sílé tètè wá rè gbé mi. alùkò ìwọ ló ń gbére pàdé ọlọ́sà. mo gbére pàdé ọlọ́sà mọ́ olùmọ̀kò jẹ́. tàbá ń wí fún yẹn ní gbọ́ gbogbo nǹkan jíjẹ yóò máa jẹ gbogbo ẹ̀ ní. olódélẹ̀ yìí olódélẹ̀ yìí. èwo ni wọ́n jẹ jẹkújẹ wọ́n jẹ gbogbo ẹ̀. olódélẹ̀ ajá wa bí ó ṣe gbádùn. ìwọ lálẹ́ ni wọ́n jẹun já bọ́kùnrin yóò ṣe gbádùn. kí la fẹ́ ṣe sí nísìn
ọlọ́mọ jẹ bàbá ọ̀rọ̀ bàbá èmi ló ṣe. ó ń lọ mímọ́lẹ̀ ní àmọ́ nǹkan tó ṣe. kí ló jẹ. mo sáà mọ̀ pé ó mú ọsàn àti àgbálùmọ̀ ó kàn mú gbogbo ẹ̀ ó ṣàn jẹ gbogbo ẹ̀ pọ̀. ọ̀sán bẹ́ẹ̀ ni bàbá. ìwọ sí aṣọ. ọ̀pá ẹja ní rínú ẹja ọ̀pá eku ní rínú eku gbàdùn bá gbàdùn mí àdó arínú ara wọn. ẹ wo bí ọsàn tẹ́ ẹ dá ọkàn gan-an ló ṣokùnfà nínú fún. sọtán ní ìsìn. bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé gbogbo nǹkan téèyàn bá rí ní ìrònà kọ́lẹ̀ ẹ̀ mọ́ mu àmọ́ bó ṣe wá rí mò ń bọ̀ ẹ fún mi ìṣẹ́jú kan. mo sàn náà jẹ gbogbo ẹ ṣe sùúrù. tó kó rọ̀ pẹ́sẹ̀ kó rọ̀ pẹ́sẹ̀ ẹnìkan ìgbẹ́bí ewúrẹ́ bẹ́ẹ̀ ẹnìkan ìgbẹ́bí àgùntàn ó yá kó tú ọ pẹ́sẹ̀ kó tú ọ pẹ́sẹ̀ ẹ yá gbé aṣọ gbé aṣọ gbé aṣọ. ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbóhùn ẹnu mi o n tí ẹ bá ti ṣe ti yín ẹ má dédìí ẹ mọ́ o ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èso tẹ̀ ń wò lójú ọ̀nà yìí wọ́n máa ń bà lélẹ̀ torí àwọn gbé wiri ni n tí ẹ bá ṣe ti yín tàbí tí ẹ ṣe pẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ fúnra yín ẹ má dédìí ẹ mọ́ o ṣé ẹ ti gbọ́ mi. ọ̀rẹ́ mi lónìí àwọn àgbàlùmọ̀ àtọ̀sọ̀ tó kù ibo ló kó sí. ṣe ibo lórí ìbú lọmọ yìí olórí ìbú ni ẹ yá kìlọ̀ fún dáadáa o. ó tún mú sàn ìjẹkújẹ ń pèsè. ó wá bẹ́ẹ̀ ni. ìwọ lálẹ́ ló mọ̀ jẹun. ó ti da ẹ mọ̀ bá ti yín lọ. Thank you. Ó yẹ padà. àṣàbíṣàbí. ẹ̀yin dákun níbo ló ti ń bọ̀ nínú igbó báyìí. ìwo ni ìbéèrè àgọ́ san láàrin ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀ ìwọ lọ́jọ́ fẹ́ lọ. Kí lọ́kùnrin yìí sórí lórí ọ̀rọ̀ tí mo máa ń bọ̀ sọ náà. ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ bí n bá nífẹ̀ẹ́ rẹ ni máa sáré tẹ̀lé ọlọ́yin gọ̀lúgọ̀lú káàkiri mo fẹ́ kọ́ ọ̀dáyà mi mo sì wá ẹwà rẹ gbogbo ẹ̀ nínú àmì bí ọtí bí n bá tiẹ̀ wà rí ọba yìí inú mi á sì dùn ara mi á jẹ́ lọ́dún. èmi ò lémi ò ṣàyà yín àmọ́ ẹ fún mi nígbà díẹ̀ kí n lọ. àṣàbí rírò bò ní kí sàásù ní kí ìsànà ní fi ń bọ̀ ọ́ sọ ẹ fún alẹ́ sí ayọ̀ ní ìsìn kárí mú délé. ẹ ní sọ̀rọ̀ mo ní ẹ fún mi nígbà díẹ̀ ṣé dandan ni kí n fún ilé sí ní ìsìn ni. dákun torí tó lọ ṣé n ò dáa tó lọmọ ọkùnrin. ó dáa o. yín sọ kíní kan fún ọ sọ̀rọ̀ bí pọ̀ nínú tí ń dùn mí o àmọ́ tí n bá ti fẹ́ nǹkan báyìí ìlú tẹnumọ́ yóò gùn ìwọ ni mo fẹ́ ìyẹn lọ kà mí sí yàn. orí pé lágídí mo ti mọ̀ pé ẹ lọ́rọ̀ ọ̀gbọ́n ẹ dákun sáwọn obìnrin tó ń dùn yìí kí ló dé tẹ̀ lọ rè báwọn tó fi jẹ́ pé ọrùn tèmi dandan lẹ fẹ́ kú sí. àṣàbí ìwọ mọ̀ rò lọ bá wọn ó yẹ kó o mọ̀ pé o ṣe pàtàkì ṣé á ní ó fi jẹ́ pé wọ́n ní ilé káàkiri kó tó wá múrù mi lẹ́yìn pé kí n tẹ̀lé òun wá o kájọ wá bọ́ sọ̀rọ̀ ó lè dáyà o. torí pé ẹ̀ níṣẹ́ ni torí tó bá yẹ pé ẹ̀yin níṣẹ́ tẹ̀ ń ṣe ọ̀rẹ́ yín ò ní wá bá yín pé mo fẹ́ lọ rè bóbìrì o kẹ́ wá ṣe gọ̀lúgọ̀ bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí kẹ́ ẹ̀ sì tẹ̀ lọ́rẹ́ yín ẹ̀ ní làákàyè kankan pàápàá. àṣàbí wọn bọ rẹ sọ̀rọ̀ báyìí ọmọ pé gbẹ̀yìn wọn náà lọ padà dáyà mi ojú ò lọ fẹ́ kọ́ rẹ̀ ló máa wọ̀. fẹ́ yẹ̀ fún mi lọ́nà kí n máa bá tèmi lọ. sótì tó náà ká tẹ̀lé ká ń sọ gbọ́ ọ̀rọ̀ burúkú tọ̀tọ̀ sí mi ètò a máa sáré tẹ̀lé ká ní ọlọ́run. bó ṣe rí mi ṣe sọ fún ọ. àkànmú àbí kí ni wọ́n ti ń pè ó mà láyà o tó fi wá di pé wọ́n á ń dùbù rẹ lọ́nà. ìmọ̀ tó jẹ yóò. bí ìbá ṣe pé mo rò pé bàbá mi ṣe papòdà ni ǹbá wọ̀dí ògùn wa lọ ìbá lọ bẹ́rì rẹ̀ sógun ni. ọmọ gbogbo tó mọ̀ ṣe náà lélẹ̀ inú kan ní fi tó ọ létí kó lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó ni gbogbo ohun tí ó sì sọ náà kó máa wo ǹjẹ́ ní o mo sọ fún pé lè ṣe ni. ó dùn wá mọ tí ó ṣẹlẹ̀ àwọn ọ̀rẹ́ mi ti lọ fún ẹgbẹ́ bọ́ bá wá dé ẹran tó bá pa ń fún wọn bẹ̀. ẹ̀jẹ̀ pọ́n lẹ́sẹ̀ dà. ẹni tó fẹ́ gbé fún iṣẹ́ oko fún wa ó ti dóde wà lóko ẹjá tètè mọ́ ọ lọ bá fẹ́ lọ àbí kí lélẹ́yìí tó ń ṣe irun ilé báyìí sórí
ẹ sọ ọ̀kan ọ̀rẹ́ wa iṣẹ́ tá a fẹ́ lọ sí lóko kò lọ́ọ̀bì kan o bá a sì jẹun nìkan ó yẹ ká bá ká sí báyìí ibi ó ń panú kọ́rọ̀ mi ń wọ̀ iṣẹ́ ọ̀lọ́ọ̀bì kan. ṣé tá a bá toko dé ànídé wa bóúnjẹ tá a jẹ ni àbá àdé kọ́kọ́ lọ ṣiṣẹ́ á tó máa jẹun. lórí ètò oúnjẹ tá a jẹ ló lọ sí fún wa. ẹyẹ rẹ mi o ẹyẹ rẹ mi ìlú àti bá wa ṣe ẹ wò ìyá mi ó ru àmàlà àti ẹran ẹgbẹ́ ó ń bẹnu lébẹ ẹ jẹ́ àlọ́ ká lọ jẹun. ẹgbẹ́ ní oúnjẹ ìyàwó lẹ́ ń jẹ́ kí ilẹ̀ èèyàn tó dé wà lóko tó fẹ́ fún wa ṣẹ́ ẹ̀ oníyẹ ò fẹ́ lọ́mọ jóúnjẹ ìyá rẹ̀ ẹ́ ṣé oúnjẹ tí ìyá rẹ̀ sè sílẹ̀ pé táwọn bá dé látoko òun làwọn fẹ́ dé bá oníwọ̀ ní ká lọ́mọ jẹ ìyá rẹ̀ awádé àmọ́ ṣépè ẹ́. kí ló mọ sí yín náà irú tí tó ọmọ yín bí ó tó mọ jọ lẹ́rù lọ ṣe bí ìyá mi ni ojú yẹ ìyá jẹ tí ìyá mi wá ṣépè kò lè mú wa ṣe bí ìyá mi ni tó bá wù mí kí n jẹ gbogbo ilé wa tán ìyá mi ni jálọ ẹ mi. èmi ń lóko. ọmọ mi ò bẹ́ẹ̀ ló sì máa ṣe yìí ọmọ tó dé bá ti tó nǹkan náà. ìyá yóò gbọdọ̀ jẹ mí mo fẹ́ràn ọmọ ẹ̀ mo fẹ́ràn ẹ̀ dójúdójú mo fẹ́ràn ẹ̀ dọ́kàdọ́kà. èmi náà mọ̀ tètè èmi náà mọ̀ kó ti fẹ́ sú mi wàhálà rẹ ti pọ̀ jù wọ́n ṣáà lé kò tiẹ̀ wo wa sẹ́yìn èmi sì màgá tí ń dára mọ́ nítorí ọmọ balógun tí ń tan ni ìjọ fẹ́ gbà fún wa. wo bàbá yọwọ́ ọjọ́ ọmọ balógun kò sí nǹkan tí mo fà á nínú ìtì ìlérí fà bẹ́ẹ̀ ni èmi ni bí gbìnì bá ti tẹnu mọ́gi báyìí kí màá gùn ni mo fẹ́ràn ọmọ ẹ̀ mo sì fẹ́ ká ẹ̀. ọ̀nà àbáyọ wà ṣùgbọ́n ìmọ̀ yóò lè ṣe. ọ̀nà àbáyọ wà torí bọ́nà àbáyọ bá ti wà kò sí tí ì lè ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí kò sí tí ì lè ṣe o. kí ló dé sẹ́yìn ọ̀pọ̀ báyìí. kí ni pọ̀ sọ̀rọ̀ pé tí ó bá fẹ́ jo inú àpáta kò ní wẹnu àké ni ibi ọba lé báyìí láàbọ̀ ọmọkùnrin. ó sì dán lójú pé bàbá ṣe yóò rí bẹ́ẹ̀. kò rí bẹ́ẹ̀ bó kì í ṣe ìwọ nìkan ló ṣe àjọṣe wa ni. wá bàbá jọ ṣé èmi ni mo ní nǹkan. mo mọ̀ yín tá a bá ti bá a débẹ̀ wọn. ṣe àmúnà mi dùn. ọmọ ni wọn tán láyé ká wà lọ́rùn. olúmọ̀pọ̀ ẹ̀mí ló mọ̀ pé. ẹ̀ẹ̀mẹ́ta ni bí màá sí ọgbọ́n. ọ̀rọ̀ kan ní jàrìnrìn nù mí mo sì fẹ́ bùn ọ gbọ́ lórí ọ̀rọ̀ àfẹ́sọ́nà mi arẹwà ni o. àwọn kan sò pàǹpá pọ̀ wọ́n ń dùbú ìyàwó mi lọ́nà. bàfẹ́sọ́nà rẹ lọ́rẹ̀. bẹ́ẹ̀ ni sísàfẹ́sọ́nà mi sì fẹ́ dáwọ́ wú lẹ́yìn rẹ mo fẹ́ kó o dúró tì mí bí ìgbẹ́ kẹsẹ̀ dúró tilé gẹ́gẹ́ bí o ṣe mọ̀ pé ọmọ jagunjagun lèmi bàbá mi balógun ni ìwọ náà sì rèé jagunjagun nìran yín tó rábọ rẹ̀ lẹ́jẹ̀ lé yín mo wá fẹ́ kó o dúró tì mí Olúmọ̀kọ̀ mo fẹ́ kó o dúró tì mí o má jẹ́ dúró tì mí o pẹ̀lú àwọn aráabí. bí n bá sí ọgbọ́n ọ̀fẹ́ farapamọ́ sọ́dọ̀ mi. bẹ́ẹ̀ ọ̀fẹ́ kọ́ wẹ̀yìn báyìí kọ́ máa rí. kí n mọ rí ọ. mo wá fi ọlọ́kàn balẹ̀ pé bọ́ ọba ti ń wẹ̀yìn báyìí èmi náà mọ̀ rí. sọ mọ̀ pé bàbá tiẹ̀ pẹ̀lú bàbá tèmi ọ̀rẹ́ ni wọ́n. èmi pẹ̀lú tiẹ̀ náà báyìí àti bèrè ọ̀rẹ́ báyìí. wo ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ mo fẹ́ kọ́ ọkàn rẹ balẹ̀ dáadáa gbogbo ìgbàkigbà tó o bá wẹ̀yìn báyìí èmi náà mọ̀ rí. mo wà lẹ́yìn ẹ̀. ó dùn tì mí. ń dùn tí ọ. èmi náà wá fi ń bẹ lójú gbogbo àwọn iṣẹ́ tí bàbá mi kọ́ mi tí ì lò látẹ̀tẹ̀ ìwà bí n bá ti ń ṣe èèmọ̀ bù tiẹ̀ fún ọkàn rẹ wo lójú bá yọjú. ọ̀rẹ́ mi mo fẹ́ kí kó farabalẹ̀ kó gbọ́ ọ̀tí mo fẹ́ sọ. èmi ò bóyá ojú tèmi fi ń wò bóyá kọ́ ni wọ́n fi ń wò bóyá òṣèkọ́ tó ní gbogbo àwọn yòókù tó wá láàrin ìlú wa bóyá ọkọ̀ wọn fi ń wò ọ̀rọ̀ lórí àwọn ọ̀rẹ́ wa ni wọ́n sọ pé àdìyẹ jẹ́ fún ara wọn kí ló dé tó pé àwọn ọ̀dọ́ inú ìlú yìí kí ló dé pé ìfún ara wa gan-an la máa ń fẹ́ láti jẹ. wọ́n sọ pé
ọmọ balógun ẹni tá a mọ̀ pé àfẹ́sọ́nà rẹ̀ ni àwọn ọ̀rẹ́ wa ti bí wọ́n sọ pé pẹ́pẹ́sẹ́ o wọ́n lòun ló kù táwọn fẹ́ fi ṣàyà a sì mọ̀ pé kò ní ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ àmọ́ lérò tèmi èmi ò bá ní pé ká tètè wá nǹkan ṣe sí wọ́n ní ń bọ̀ àwọn làádẹ́ ayé ìgbà kan ni láyé sí ojú ran mu tó mo sì ní kí n sọ. ọ̀wẹ́ ẹ̀ ni ó yà mí lẹ́nu láyé pé gbogbo obìnrin tán ọmọge wà ọmọ tó rẹwà wà ọmọ dúdú wà láyé pé obìnrin tán láàrin àbá wa yìí ó yà mí lẹ́nu. ayé sọ fún ọ sẹ́rí bọ́ràn sí máa ń bẹ̀rẹ̀ rẹ̀ èyí tèmi àdúrà tèmi ó gbà ní pé elédò ní járógun wàhálà o. àṣẹ o. jason kan fún ọ̀rẹ́ tí àbá kejì tòkè ọ̀dọ́ rẹ̀ gbogbo èèyàn náà ló mọ̀ pé wàhálà tó ṣẹlẹ̀ ní ìlú wọn tí ìlú wọn fi fẹ́ da ooru àwọn ọ̀dọ́ ló fà irú nǹkan báyìí náà sì ni ó lágbára o. elédò ò ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. àṣẹ o. tó bá ti wá di pé ànígbọ̀n mi sí omi òtó wàhálà ń bọ̀ nù lèmi fi ní kéèmí pure tó bá súnmọ́ ara jura wa lọ. bẹ́ẹ̀ ni wọ́n sún wọn dáadáa kó o bá wọn sọ̀rọ̀ kí wọ́n jáwọ́ lápá tí ó yọ kí wọ́n gbómi lákaná káà náà pò kírajà kí nǹkan má pò kírajà gan bó o ṣe sọ síwájú láàrin ìlú ìgan bí wọ́n fẹ́ bọ bíbọ̀ tá fẹ́ bu sososo kò sí nítorí tí wọ́n fẹ́ sọ wá tí mo rí kí wọ́n á lòdì. wọ́n ọ̀rẹ́ mi wọ́n dààmú ara ẹ̀ èmi ó lọ sílé àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan máa lọ mọ́ kanlẹ̀kùn mọ́ wọn lórí lẹ́yọ kọ̀ọ̀kan máa lọ pẹ̀tù sí wọn nínú máa lọ bá wọn sọ̀rọ̀ tá à ní fi ní rí wàhálà nínú abúlé wa yìí wọ́n sì gbọ́ sí mi lẹ́nu. tí sì bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀ rí dájú pé ògbégbèsè ní kánmọ́ kóbó ànífojú sunkún ara wa o. àṣẹ o ọ̀rẹ́ mi. gbogbo tó ní kí n lọ bọ́ sí ohun mo ti fẹ́ lọ bọ́ sí yìí mọ́ wàá gbàgbé opó bíi mi ò gbò. obìnrin ò gbó gidi ni sórí tó bá ti bọ́ nínú báyìí tó bọ́ nínú báyìí kò padà ẹnu mọ́ owó rẹ ti wà kálẹ̀ kó parí sí kó gbowó ni. bó ti rí lọ́rẹ́ mi sọ ọ̀rẹ́ mi ti ẹ̀ sọ̀rọ̀ kó lóun ọ̀sọ̀ rẹ̀ mọ̀ tó bá tó wá fẹ́ sọwọ́ kan jà mọ́ tó bá ti ń rí mi báyìí ó ti rọ́ọ̀rẹ́ mi. owó rẹ ti ń bẹ́ńlẹ̀ owó rẹ ń bẹ́ńlẹ̀ mo ti kó lè rẹ́yìn bó ti rí lọ sọ. kó parí sẹ́yìn. tí mo ọ̀rẹ́ mi ọmọ ìgàn náà dá o. kòkòrò kò sẹ́ni tí ó tẹ̀lé tí ó lè rí nǹkan tó kó mú un sóhun má jẹ mú un má jẹ mú un. bàbá ẹ lẹ́ o ẹ sì lẹ́gbọ̀nà ọ̀dọ̀ wa kọjá lánàá yìí sí àárí. mọ́ bínú lóòótọ́ èmi mo ṣàdéhùn fún pé bí n bá ń tokó bọ̀ ní yà sọ́dọ̀ rẹ àmọ́ mo gbọ́dọ̀ àwọn bàárà mi lọ ni ìgbà tí ìfikún ọ̀ ń bẹ̀. àjíkẹ́ kí ló ṣe ọ́ nú. bàbá èmi ló jẹ́. pẹ̀lẹ́ gba olè lè wá bẹ̀rẹ̀. inú mi o bàbá ẹ gbà mí o ẹ gbà mí o ó fẹ́ gbà rọ́ǹdì mi ni o ló gbà rọ́ǹdì mi ni o ó fẹ́ gbà rọ́ǹdì mi ni o yóò gbà rọ́ǹdì mi sẹ́ẹ̀rí tó ṣe síjú bẹ́ẹ̀ ló ṣe kòró. ọmọ balógun ṣe yí tán ó gbàrú di rẹ̀. ẹ mà ṣe ẹyẹ ẹyẹ ọmọ balógun ni o sẹ́ẹ̀rí ọmọ sójú bẹ́ẹ̀ ló ṣe kòró. bẹ́ẹ̀ni sẹ́ẹ̀rí ọmọbìnrin ọkàn gbàrú di rẹ̀. yálò kókò gbèsè. túmọ̀ nínú ìfẹ́ ó ti bá àwọn yìí rẹ̀ nígbà tó ń túrò. ó tù. nílùú tó ọba tó níjòyè ó sì ṣerú eléyìí ó sì mọ nǹkan tó ju ẹni tó bá ṣerú eléyìí ó rí. ojú wọn kì í rí kéré ojú rẹ̀ ó rí mọ̀ bó. ojú wọn kì í rí kéré ó ní lọ. ṣé nítorí pé o jẹ́ ọmọ balógun ló fi òkú ìgbà ètò tó bá ṣe ń lù àṣegbè ni irọ́ ni o fún nǹkan tó ṣe ojú rẹ̀ ó rí. bẹ́ẹ̀ni àkóbálẹ̀lẹ̀ ìmọ̀ kankan pẹ̀lẹ́ ẹgbẹ́ ìmọ̀ kankan pẹ̀lẹ́ yàrá kó lọ́mọkùnrin náà ó sì jọba ìmọ̀. ìwà tán ló rì mi ò fi gbogbo ara rò pé ó lè ṣe nǹkan bá wọn àbí kílẹ̀ yìí rò mi ò kó lè wà pàlàpàlà náà. ọ̀rẹ́ mi wọn náà mọ̀ ọ́ bó ṣe ń ṣe wọ́n ti ní ká mọ̀ gbà yẹn gbọ́mọ́ elédùà ọba tó dá wa ó ti ní ká mọ̀ gbà yẹn gbọ́mọ́ òtún ọmọ balógun ó mọ̀ pé bàbá rẹ̀ tó jẹ́ balógun olóògùn
òun náà lóògùn yóò mọ òpin nǹkan tó ń bá ṣe àṣegbé ni nínú ìlú níbo láti fẹ́ irọ́ mọ́ gbàgbọ́. ìwọ ń dá lóhùn ni ṣé bójú wa ló ṣe bá a jọ débẹ̀ tá a jọ bá wọn ń bẹ̀ ni tó bá wá ń sọ ní ìsìn pé òun ò gbàgbọ́ irú ọ̀rọ̀ wo nu ṣé téèyàn bá jẹ́ ọmọ balógun ìhun ni pé kó wá mọ tẹ́lẹ̀ bàṣubàṣu kò yé mi o àbí kó wá sọ gbogbo ọmọbìnrin dàbọ̀ mọ́ wa lọ́wọ́ kí làwọn fẹ́ dé bá ìgbó bá ti sọ gbogbo ọmọbìnrin dàbọ̀ kí ló kù fáwa. bá a ṣe ronú o. bọ́ọ̀sì ní jámọ̀ ló tiẹ̀ jámọ̀ lọ́jà yẹn. ìwọ ni mo bá yanjú ẹ̀. Sami. Ọkàn mi yọ̀ tán. Mo fẹ́ ṣayọ̀ balógun. Mo fẹ́ ṣayọ̀ ọmọ balógun. Ọkàn mi yọ̀ tán. Wọ́n rò pé balógun lóògùn ni. Wọ́n àwa gan lóògùn. Bẹ́ẹ̀ni, àìkàn lò ní. Àṣùgbọ́n àlọ́kọ̀lọ́. Ó ní ọ̀tán bí. Ó wá kọ́rí bọ́nú. Nǹkan kárí bọ́nú nìkan. Òòrì ti ń dá nìkan àti. Ẹ pẹ̀lẹ́ kú ọ̀rẹ́ èèyàn. Kò rẹ́ nìkan àtẹ̀ ilé mọ́. nínú ìpanilẹ́kùn ta ló kún fún yín kẹ́ kú ọ̀rọ̀ yìí. Ẹni àná lára gbọ́. Ó ní ọ̀rá ta. Inú túbú ẹ̀ máa ṣe nǹkan yìí. Wọ́n ti fìyà jẹ bí tọ́ba rí ní sè. Ó rù ní gàgàgà. Kí ni tó ń sọ? Àní wọ́n ní wọ́n fin láta níbi tí wọ́n fẹ́ sí ni. Ẹ̀wọ̀n ọjọ́ lé. Ẹ̀wọ̀n ọjọ́ lé. Sórí jẹ́ sọ kíní kan fún ọ. Mo lérò pé bá a ti rí ọ ẹ̀, ọ̀ wá bẹ̀bẹ̀. Ọ wá bẹ̀ wá. Torí bá a mọ̀ pé kò sẹ́ni tó lè fẹ́ yìí rẹ̀ mọ́. Àní ọ̀fẹ́. Ọ wá bẹ̀ wá. orí ìyá mi ò ní jẹ́ rí tí ìfìtẹ̀wé olórí ibú méjì tẹ́ ẹ̀ níṣẹ́. Jẹ́ wá sọ kíní kan fún ọ. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi mo sọ pé ọ̀rẹ́ wà. Ọ̀rẹ́ wà kankan o. mo sọ fún ọ pé kò sọ fún mi pé mo rẹwà. Ọ̀rẹ́ wọ́n búrẹ́. Ṣé ìsọ fún ọ? Àló búrẹ́. Mo lọ dẹ̀kú bojújọ́ náà lọ́wọ́. Àjẹkínú orí náà ń gbà náà ni. Ọ búrẹ́ wà bàjẹ́. Ọ̀dà fún nǹkan kan. Bọ́ọ̀lù olùkejì á sọ̀ délẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Orí Mo ṣe rí. ìwọ rè. Èmi ọmọ pé ọ̀gá jù báyìí lọ jẹ́ kí wọ́n kọ́ rí. Ọ̀dà yìí mọ bí orí mi kò pẹ́ ni. Ó ti dá ńgbà tó. Ó ti dá ńgbà tó dùn kó rí rè ó pé o. Àjẹpẹ́ tó rí rè ó pé mọ̀ ń bá rìn. Sórí rẹ̀ náà wà á pé báyìí. Nígbà máa sọ pé mi ò sọ ikú náà sọ pé orí mi kú. Ìyá òpin tó ń pẹ́ mi ló ti jáde. Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ Ọmọ ọ̀dà. ọ̀dà kankan ni. Kí ni ọ̀dà? Ọ̀dà ọ̀fẹ́ràn rẹ̀ ọ̀fẹ́ràn rẹ̀. Èmi bẹ́ẹ̀ rẹ̀. ṣó lè dùn tó ṣá. bí ògùn èdè mi fipá bóbìnrin lájọṣepọ̀ irọ́ ni. mo mọ̀ pé kò lè fipá bóbìnrin lò pọ̀. ẹni tí mo mọ̀ dáadáa ni. àbá kò bá lọ́rọ̀ yìí ni. ẹ̀gbọ́n náà òfin ìlú yìí máa ní pé ẹni tó bá fipá bóbìnrin lò pọ̀ inú túbú ní ọ̀rá mọ́. ṣé wàá ní fojúró lólùfẹ́ mi mọ́ ni. irọ́ ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àṣírí ẹ̀ ti tú o. Ìwọ mo ní tí mo fẹ́ bá sọ̀rọ̀. Ibo ló gbọ́ ọmọ balógun sí? Ọmọ balógun. Òun rìn lẹ́yìn mi. Òun nù lẹ́yìn rẹ̀. Ó ti dáa. Sórí torí bí wọ́n gbọ́ ọmọ balógun sí. Ó ti kú òun bẹ́ẹ̀ wọn mọ bó ṣe sá lọ o. Ìwọ ló sì ń gbè lẹ́yìn rẹ̀. Àjẹké lánàá ọmọ kú lónìí. Ta ni òòṣà ìmọ̀pájẹ́ àná ló pọ̀ ọmọ jẹ? Ibi ó bá gbọ́ ọmọ balógun sí kó o gbé kó o tètè sọ́ta. Wo tó o bá tètè jẹ́wọ́ bí tó o gbọ́ ọmọ balógun lọ. Ẹ̀rín ẹ̀ pa mí. Ọ̀rẹ́ mi ẹ̀yìn rẹ̀ nìkan kọ́ ló pọ̀ ó pè mí náà níjọ́ kìnìún àná tá a kọ́ ọmọ balógun àwọn mẹ́rẹ̀ẹ̀ta yìí náà la ká o ìwọ náà ló sọ pé kò sí nǹkan kan kò sí ní ìsìn báyìí àti ọmọ balógun mọ́ nínú túbú tó fi sí túbú ọ̀la fi ní ká bí ọ léèrè ibo ló fọmọ balógun sí. Èmi ti sọ fún yín olómọ balógun kò mọ nǹkan kan pọ̀ ọ̀rọ̀ yìí kẹ́ ẹ jáwọ́ ń bẹ̀ òun dànù túbú ó ti di bó ṣe tó hàn wọ́n ẹ̀yin yìí wà ní kẹ́ ẹ sọ́ra yín kọ́mọ̀ jẹ́ ìyìn tẹ́ ń wá lẹ́yìn akọ́sù ẹ rí lẹ́yìn iṣu ewùrà ṣàdédé lẹ́tọ̀ mọ́ rí tí nǹkan mọ́ gbá yín létí. Kò sí nǹkan kan nǹkan kan ló ṣẹlẹ̀. Wo nǹkan mọ̀ gbá àwọn wo ni nǹkan mọ̀ gbá létí. Wo filẹ̀ àbá tiẹ̀ jẹ́ ni. Olókè àbá tiẹ̀ jẹ́. Nǹkan tí ó ṣẹlẹ̀ nu kò tí ì mọ nǹkan kan. Bàbá ẹ ǹlẹ́ bàbá ẹ pẹ̀lẹ́ o ṣé ẹ tí ì gbọ́ nǹkan kan ni.
Àdìgún ọmọ Balógun tó wà nínú túbú látijọ́ ó ti pòórá o. ọmọ Balógun ó pòórá ń túbú. ó ti pòórá bàbá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. ó fi tipátipá bá àyàn lò pọ̀ kò fẹ́ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ló fi pòórá ń túbú sọ fẹ́ sádòjì díẹ̀ lọ ni. ó fẹ́ kó bá mi. bàbá mo ní kí n wá ìyọsọ fún yín ni o ọba ti rán gbogbo àwọn ìránṣẹ́ kán máa wá yín káàkiri níbi tó lè dé wọ́n níbi tó bá ti rí yín kán máa gbé yín bọ̀ wá ààfin ni o nítorí pé wọ́n mọ̀ pé sísá lọ rẹ̀ kò sẹ́yìn yín ní bàbá o. mo gbọ́. ó dìgbà bàbá o. mo gbọ́. Àdìgún ó fẹ́ kó bọ́ọ̀bọ̀ ń lọ ìwọ ó fẹ́ kó páńpẹ́ sí ń lọ sẹ́mi mọ́sẹ̀ ní ọ̀dà mọ́ sàǹsù bọ́yọ̀ ṣàjòjì díẹ̀ lọ yóò sojú èmi rẹ̀ àní dẹ páńpẹ́ kálá fẹ́ fi mẹ́ja lómi èèwò òrìṣà ilé ya mọ́ sàǹsù wọ́n tẹ̀lé. ẹ̀yin aráàlú àpàjùbà ẹ ti pẹ́ ṣoṣo ẹ rí ṣoṣo ẹ ti kàn jẹ̀gbọ̀n ẹ rí jẹ̀gbọ̀n. ẹ parọ́ mọ́ mi lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ díẹ̀ ó dáa báwọn. gbogbo ẹ̀yin aráàlú àpàjùbà ẹ jí torí pé àrá ni mo rọ àrá ni mo sá ògògò bá bọ̀ náà àjogún ọ̀nà tó lóun ní jí mo di gbére. tó àṣàṣì tí ń fẹ́ràn òkun mo fẹ́ràn òkun mọ́ o mo bọ̀ nílùú àpàjùbà ìdààmú tí ń fẹ́ràn sà mo fẹ́ràn sà mọ́ mo bọ̀ nílùú àpàjùbà gbogbo ẹni tó bá lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀ tí ń mọ̀dí àṣàṣì rẹ o abilu rẹ o ó yá lọ fẹ́ lù wọ́n. ó wá dá báwọn. ọmọ Balógun òfò ló ṣe. ọmọ Balógun pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó fi tipá bá mi lò ó tún wá ń gbẹ̀lú ṣépè. eré ibú ní sí ọ ó bádìí ọ̀rọ̀ ó wá fẹ́ mọ jàjà tí èsì tiẹ̀. èmi ò mú ọdẹ bíi tó ti ń lò dàdúgbò ní fún àwọn ẹlẹyẹ ni wọ́n ná àwọn òkú wọn ṣàtọkùn rẹ. lónìí tó fojú kàn mí ó gbé gbùdàdà. ọtí wá gbàgbé ni pẹ́túyàgbá mi yàgbá mọ̀rìwò pẹ́túyàgbá yàgbá lókè lódì fáfá sí ọmọ mẹ́sẹ̀ tí lọ sóde èrò àárọ̀ ọ̀run kàṣàrọ́ mi ajamọ̀ bẹ́ẹ̀ kọ̀ gbàrọ́lé àárọ̀ ọ̀run kàṣàrọ́ mi olùmọ̀kò ilẹ̀. ewu òrìṣà ikú ò ní palẹ̀ ilẹ̀ ni ó tẹ̀ èmi kan lọ́dọ́ gba àwọn nílẹ̀ lọ́dọ́ mo ti lòkìtì àwọn olóde ìlú adé fún àbólí lẹ́nu bísọ̀ lẹ́lẹ́wùjà nítorí bàbá mi ń bẹ láàrin àwọn ọ̀tá ọ̀run mi là ń bẹ láàrin àwọn panipani ìbẹ́kálá yóò fi sẹ́bẹ̀ ìgbà ọ̀tá mo là ìyá yóò fi sẹ́bẹ̀ kíra. ọ̀tọ̀ ọ̀sẹ̀rẹ̀ pátápátá lókútà pẹ́kù àárín gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lókútà parò apàtẹ̀tẹ̀rin lókútà pàṣàsí olùmọ̀kò ilẹ̀. ewu òrìṣà èmi tí mo ti jagun bí tó lò ti gbà wá kọ́ni kéékèèké bí irú yín lọ kò síbi tó ń lọ kò ní yí ọ. ọ̀tẹ̀ pálọ̀kùn ọ̀tá kìtì lọ́sà a kàn ní gbẹ́nu omi tí sẹ́fọ́rú sunsun lọ́fìn ìfọ̀mù bàbá bẹ́ẹ̀ ni òun ṣèpàtẹ́ olùmọ̀kò ló bá kórè mi níbi òdì méjì kàṣà di ọlọ́wọ́ ilẹ̀. ewa ikú ò ní pakire àrùn kì í ṣe kínú ọmọdé jùlọ lè jókòó sẹkùnrin eku ikú méjì kọjá lára wọn. ikú ò ní pọlọ ikú ò ní palẹ̀ ikú ò ní nǹkan kan tí ó fa tẹ́gùn ṣe é wò ṣá. bọ́ ò níbi tó ń lọ ìwé mọ sọ bẹ́ẹ̀. Ṣàngó onílé náà ẹlẹ́wùjá akọkọ lukọ alágbẹ̀dẹ ọ̀run ọkùnrin kan ní ìlú ìlú Ṣàngó onílé náà bọ́dọ̀ ilẹ̀. ó ṣe wọ̀. èmi tí mo ní ìdààmú ìjà ní gbogbo nàìjíríà níjọ́ tí àwọn babaláwo bí egun tí wọ́n péjọ bí egun níjọ́ táwọn babaláwo bí ẹ̀kọ́ bí ẹ̀kọ́. ó tọ́ afẹ́fẹ́ o jáde. ewọ ọlẹ́rẹ́ mẹ́wọ̀ ọjà afẹ́fẹ́ ńlá o afẹ́fẹ́ ńlá ti gbére pàdé olóko mọ́ gbére pàdé olóko mọ́ síbi tètè wá rè gbé ni. alùkò ìwọ ló ń gbére pàdé ọlọ́sà mo gbére pàdé ọlọ́sà mọ́ olùmọ̀kò lọ. èmi àjíbí ọ̀sà. ó níbi tó ń lọ oní ìlò gbẹ́gùrú gàjà àmọye làtẹ́lẹ̀kọ̀ ọ̀run kọ èmi mọ sọ bẹ́ẹ̀ oní ìlò kù. olùmọ̀kò sími èdè ayé òní dìwà ó wádìí ọ̀rọ̀
ò fẹ́ máa jà. ó sì mọ̀ mí dáadáa èmi àjíbí òòṣà ń yẹn ṣèkà bàbá tó bí mi lọ́mọge ò ṣèkà rí. àwọn tó ń gbè níjà àwọn gangan lọ̀tá mi. ó ti gbàgbọ́ pé a ti jọ jẹ lérewé a jọ mu lérewé a jọ fi aṣọ iléèwé rẹ̀ bóra. Olúmọ̀kò má wàá gbàgbé ìmùlẹ̀ tèmi àti ẹ̀ mu lọ́dọ̀ Olúkòńtà. Olúmọ̀kò ìdí pàtàkì tó mú mi wá sọ́dọ̀ rẹ ni pé mo ló ń ṣe àwọn ará mi pàṣẹkẹ́ wọ́n fẹ́ bẹ̀ lógun. wọ́n á wò pé ogun ò dàbí iyán bẹ́ẹ̀ ni ò dàbí ẹ̀kọ́. lóòótọ́ mo jogún bá lọ́wọ́ bàbá tó bí lọ́mọ rẹ̀. mo wá wò pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi mo fẹ́ ká jọ lo ojú ogun ọ̀hún ká lè jàjà ṣẹ́gun ká sì lè jàjà ṣẹ́tẹ̀. ìdí tó mú un wá nù. kódà ọ̀rẹ́ ní ìmọ̀dùnmù àyá ọ̀rẹ́ lèmi àti ẹ̀. ṣùgbọ́n ìlérí tí mo ṣe fún ọ tẹ́lẹ̀ náà ní tòṣe fún ọ pé bọ́ ọba ti ń wẹ̀yìn lọ́la èmi náà mọ̀ rí. ṣùgbọ́n kinní kan lèmi wò nǹkan kan yẹ kó wà láàrin èmi rẹ tí ó so wá pọ̀ tí ó dàbí ìmùlẹ̀ tó fi jẹ́ pé ọkàn mi ó balẹ̀ ọkàn tiẹ̀ náà balẹ̀ torí ogun la pé o. èmi náà ti rò ó mo wá wò pé bí akákú lọ ìdí òòṣà bàbá mi Olúkòńtà. irọ́ òòṣà Olúkòńtà ó ti bù kàn jàn ju Olúkòńtà kò sí èèyàn tó ṣèbúra ń di Olúkòńtà tó bá dalẹ̀ tí ò ní mọ̀ la níjọ eégún bá dalẹ̀ lásán ká lójú eégún. iye òǹkà ló wá dájú iye òní ò jẹ́ pé ọ̀rẹ́ èmi rẹ yóò lè di kòríkòsùn tí nǹkan kan ò sì ní tú wa ká. tó bá ṣe pé ń tó fẹ́ mọ̀ kò sí wa. ọlọ kárí. òòṣà Olúkòńtà o òòṣà Olúkòńtà o òòṣà Olúkòńtà o mo fẹ́ kó o sáré tẹ́tẹ́tẹ́tẹ́ kó o gbóhùn ẹnu mi fi ṣàṣẹ òòṣà Olúkòńtà lọ́jọ́kọjọ́ àní nígbàkúùgbà tẹ́mi ọmọ Balógun bí n bá lè da Olúmọ̀kò àbí mo da àwọn aráàlú apàjùbà Olúkòńtà o mo fẹ́ kó o ṣiṣẹ́ ọwọ́ rẹ mo fẹ́ kó o ṣiṣẹ́ ọwọ́ rẹ Olúkòńtà. orí bẹ́ẹ̀ kó dàṣẹ o orí bẹ́ẹ̀ kó dàṣẹ orí bẹ́ẹ̀ kó dàṣẹ ọ̀rẹ́ mi óyá. ọ̀kàrí Olúkòńtà o Olúkòńtà o bọ́ọ̀ bá bẹ́ńgbèrè òkú mo fẹ́ kó wálé bọ́ọ̀ bá bẹ́ńgbèrè ọ̀sà mo fẹ́ kó dẹ̀yìn bọ̀ gbogbo ibikíbi tó bá wà mo fẹ́ kó wá gbóhùn wa báyìí ṣàṣẹ. èmi Olúmọ̀kò ìjọkíjọ tí n bá da ọmọ Balógun tàbí da ìlú mi yìí kó fojú òṣìkà hàn Olúkòńtà ká ṣe gùn bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ẹni lójú ògùn ní ń pàdé ní ọ̀nà wọ́n ti ká yìí. Olúkòńtà o ó dàṣẹ ó dìmúlẹ̀. àṣẹ́gun Olúkòńtà o ó dàṣẹ ó dìmúlẹ̀. lóòótọ́ ni n gbàgbé mo rántí ìmùlẹ̀ tòótọ́ ni ìka ń bẹ́nu èèyàn náà wà nù ká bẹ́ẹ̀ àlàyé rẹ ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa ni mo rántí ìmùlẹ̀ kárí. agbórí ilẹ̀ àjọjẹ o agbórí ilẹ̀ àjọmu ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kò tún gbọ́dọ̀ hun wa mọ́ agbórí ilẹ̀ àjọjẹ. ìkàlẹ̀ yẹn o èyí tí bá dá nǹkan ó dáa àlàyé ọ̀rọ̀ rẹ yé mi ṣùgbọ́n ibi kọ́ òun ni jálọ. gbogbo tó ní kí n lọ bọ́ sí ohun mo ti fẹ́ lọ bọ́ sí yìí mọ́ wàá gbàgbé opó bíi mi ò gbò. obìnrin ò gbó gidi ni sórí tó bá ti bọ́ nínú báyìí tó bọ́ nínú báyìí kò padà ẹnu mọ́ owó rẹ ti wà kálẹ̀ kó parí sí kò gbowó ni. bó ti rí lọ́rẹ́ mi sọ ọ̀rẹ́ mi tiẹ̀ sọ̀rọ̀ kó lóun ọ̀sọ̀ lẹ́yìn mọ́ tó bá tún wá fẹ́ sọwọ́ kan jà mọ́ tó bá ti ń rí mi báyìí kò ti rọ́ọ̀rẹ́ mi. mo ti kó lè rẹ́yìn kó parí sẹ́yìn.
ti ń bọ̀. ọ̀rẹ́ mi ọmọ ẹgbẹ́ náà dáa bọ̀ kòkòrò kòkòrò kò sẹ́ni tí ó rẹ̀ lọ́jọ́ ní ìlú sóhun ọjà mi ọjà mi. bàbá ẹ lẹ́ o ẹ sì lẹ́gbọ̀nà ọ̀dọ̀ wa kọjá lánàá yìí sí àárí yín. mọ́ bínú lóòótọ́ èmi mo ṣàdéhùn fún ọ pé bí n bá ń tokó bọ̀ ní yà sọ́dọ̀ rẹ àmọ́ mo gbọ́dọ̀ àwọn bàárà mi lọ ni ìgbà tí ì fi kúrò ń bẹ̀. Àjíkẹ́ kí ló ṣe ọ́ lọ. bàbá èmi ló jẹ́. Gba wọlé lè wá bẹ̀rẹ̀. inú mi o bàbá ẹ gbà mí o ẹ gbà mí o ó fẹ́ gbà rọ́ǹdì mi ni o ló gbà rọ́ǹdì mi ni o ó fẹ́ gbà rọ́ǹdì mi ni o yóò gbà rọ́ǹdì mi. Sẹ́ẹ̀rí tó ṣe síjú bẹ́ẹ̀ ló ṣe kòrò. Ọmọ Balógun ṣe yí tán ó gbàrún di rẹ̀. Ẹ mà ṣe o ẹyẹ ẹyẹ ọmọ Balógun ni o sẹ́ẹ̀rọ ọmọ sójú bẹ́ẹ̀ ló ṣe kòrò. Bẹ́ẹ̀ni sẹ́ẹ̀rọ ọmọbìnrin ọkàn gbàrún di rẹ̀. Yẹ́nì kòkò gbèsè. Túmọ̀ nínú ìfẹ́ ó ti bá wọn dirẹ̀ ìgbà tó ń túrò. ó tù. nílùú tó tó ọba tó níjòyè ó sì ṣerú eléyìí ó sì mọ nǹkan tó ju ẹni tó bá ṣerú eléyìí ó rí. ojú wọn kì í rí kéré ojú yóò rí mọ̀ bó ojú wọn kì í rí kéré ó ní lọ. ṣé nítorí pé o jẹ́ ọmọ Balógun ló fi òkú ìgbà yìí tó bá ṣe lù àṣegbè ni irọ́ ni o fún nǹkan tó ṣe ojú yóò rí. Bẹ́ẹ̀ni àkóbálẹ̀lẹ̀ ní ìmọ̀ kankan pẹ̀lú bó ti rí nù. nítorí obìnrin ṣìkàṣìkà mọ́ gbàgbé àjọ bí adánilóró gbàgbé ẹ̀san pé ẹ̀san padà ké lórí aṣebi. ṣé o ti gbàgbé pé èèyàn fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. àwọn aráàlú apàdùbà wọ́n ti gbàgbé oore tí bàbá mi ṣe wọ́n ni wọ́n gbàgbé oore bàbá mi ni kò burú Olúmọkò ṣe mọ́ pàrọ̀ fún mi wọ́n fi ìgbà pàdùbà lẹ̀. ó fi ìlú lẹ̀. bẹ́ẹ̀ni. orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ iná múni lórí aláfẹ́ gé orí ọ̀hún sọnù sẹ́rọ̀ rẹ̀ nù ni ntọ́kànkàn ìwọ kankan ìlú ìkan ni bàbá rẹ̀ kan lẹ̀ ìwọ kan náà lẹ̀ àti pé ta ni ọmọ náwó sóòsà àwọn bàbá rẹ̀ ntọ́kànkàn ọ̀ lọ́ọ̀bì kankan. Olúmọkò ó wá jẹ́ tòòsà àwọn bàbá mi ni ebe mi mò ń sìn wọn èmi mo sì ń fún wọn ní tí wọ́n jẹ ń sì wọ́n ń dìlẹ̀ yọ kọ̀ọ̀kan ibi tí n bá lọ tẹ̀dó sí àjọ tẹ̀dó bẹ́ẹ̀ ni. òtòrò wà mú nǹkan tó sọ ṣùgbọ́n sọ mọ̀ pé bígbé bá fà ìkara wọn tẹ̀ wọ́n wo gbogbo ibi tó o bá ń lọ èmi pẹ̀lú rẹ̀ lájọ lọ. ọ tẹ̀lé lọ. mo tẹ̀lé ọ. ó kàn jẹ́ pé aya rẹ àfẹ́sọ́nà rẹ. Arẹwà mi mo ti sọ fún pé gbé òru mi pátápátá mo ti sọ fún ó sì ti sọ pé òun tẹ̀lé lọ. ó ti sọ fún Ọlọ́run tẹ̀lé lọ. Ọlọ́run tẹ̀lé ọ. ìbí náà sọ fún ìyá rẹ àjọ lọ ọgbọ́n ọdà orí ọlá.